ẹyin ìyá mi ò sọ̀rọ̀ mẹ́ngà apanimọ́ lókì kí òru mo dé o. Ibà mi rẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe ti ọ̀tẹ́dọ́lá lẹ́yìn tó fi rówó tiẹ̀ ẹ bọ́ yẹ kó tútù mí o. Bẹ́ẹ̀ ṣe ti Láì Muhammed lẹ́yìn tó ṣe ń parọ́ káàkiri gbogbo àgbáyé ẹ bọ́ jẹ ojú tì mí o. Ẹyin ìyá mi o, ibà o. Ẹ lójú mi ṣe o, orí mi rẹ̀ o, mo yí ká òsì o, mo yí ká ọ̀tún o, ìdí mi rẹ̀ o, ẹ gbà, orí mi rẹ̀ o, ẹ gbà. Àbárúkọ yóò bàbá. Náà wọlé bọ̀ tánu. Bá ṣe mo bá yín lé. Mo wá lé. Ẹgá sọ o bàbá. Ǹjẹ́? Abẹ́kọ ọjọ́ mẹ́ta. Ó. Bàbá mo wá rí yín ni o. Bọ́dà. Bàbá ìyá ń jẹ mí. Bàbá Súsì yẹ kó rí bẹ́ẹ̀. Bàbá gbogbo ẹgbẹ́ mi. Táwọn à ń ta gbogbo wọn náà lówó tí wọ́n gbé nǹkan rẹ̀ ṣe tí wọ́n lọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì. Èmi rẹ̀ ìní ń pà. Bàbá sọ ẹ kó rí bẹ́ẹ̀. Bàbá sọ ẹ kó rí bẹ́ẹ̀ tí mo sì nírú yín ìgbẹ́jọ́ sọ ẹ kó rí bẹ́ẹ̀. Ìwọ ló mọ ohun tó ní nì nígbà tó nírú àwọn gẹ́gẹ́ bí bàbá tí ìyà ń jọ. A wù ó kù dé àtò fún ọ. Kí ló wá fẹ́ kí n ṣe fún ọ pàtó báyìí? Bàbá. Kò sí ṣe kò sáì sí o, mo fẹ́ ṣoògùn owó ni. Will you keep quiet? Sẹ́mi rẹ̀ sì gbé. Bàbá tó bá ṣe ká lówó yìí ni ọbẹ̀ mi mi gbé. Ọ̀dà kò sí ìyọnu tẹ́mi rẹ̀ wá ti gbé nǹkan tá a ṣe kù. Ó wà ìyìn kìnnú mẹ́rin àmọ̀tẹ́kùn èkánná rẹ̀ mẹ́fà. Ìtọ̀ adìyẹ ó wà wá. O ní kankan tí ń kù papọ̀, o ti dodidi nu. Bàbá yìí ò pọ̀, bo ní kí n ti rí gbogbo tẹ̀ ká lẹ̀ ilé yìí. Mo bí ọ. Bo ní kí n ti rí. Mo bí ọṣù láyà kẹ́ bọ́ lórí. Mo tọ́ lẹ bí mí àmọ́ gbogbo tẹ̀ ká lẹ̀ ti pọ̀ ju bo ní kí n ti rí. Bàbá ẹ wá nǹkan mi ò sọ jẹ. Ó dáa. Bo ní kí n ti rí. Lórí àlòwà àlòwà àlòwò kí wá wá gbogbo. Èmi ò lérí o, ẹ wá nǹkan mi fún. A sì báyìí. Ta ló fẹ́ràn jù? Kò fẹ́ lò. Ẹni tí mo nífẹ̀ẹ́ tí ọkùnrin ni àbóbìnrin àbí. Ẹnikẹ́ni ó bá wù ọ́. Tí mo fẹ́ràn jù. Ọbẹ̀ yìí ò ń da ẹsẹ̀ sọ̀rọ̀. Ó ká yọ ọmọ. Fúnkẹ́. Bàbá. Fúnkẹ́. Jésù. Kílè. Kílódé. Ọmọ níbo ti rí píkítọ̀ yìí. Bàbá aláwọ̀ àmọ́ ọmọ Jésù. Kílókẹ́. Fótó mi mò ń wò yìí. Bàbá ti bẹ́ẹ̀ lẹ́ni tá a bá nífẹ̀ẹ́ ni èèyàn mi sì ni yín mo nífẹ̀ẹ́ yín mo ṣe mú u dání. Ó dáa kò sí ọ̀nà ó dáa jáde níbí. Bàbá mi dáa jáde ẹ̀sìn tẹ́sí fún mi lẹ́dẹ̀. Bàbá ẹ dákun ọ. Ẹ mọ ọmọ ìbí. Ní ìlú fẹ́ gbọ́n lánàá ló fẹ́ lu fótó mi. Orí ìyá mi mọ̀ sí o. Èyí á ń gbé lórí ẹ̀ mọ̀ sí o. Ọmọ lálàsì.